aláyèrè tó nínú re. ọmọ Ismat lèmi ké sí. ẹ̀tẹ́ nílẹ̀ fọlá níyà kíkanjú ọmọ tó wáyé re. olórí ọrí ọ̀pọ̀ ọmọ èèyàn tó ló bá rọ́jọ́ ìdíláyé tí wọ́n ti dẹni ànádà. òótọ́ ló pàlà ní. ọmọ ìyá ẹlẹ́lùbọ́ ńlẹ́ mo bọ́ dúpẹ́dúpẹ́. pásítọ̀ kẹ̀ù síjú adé pásítọ̀ sàdéwọ̀ ọkàn ló rán mi níṣẹ́. wọ́n ní òní gangan ní sọjọ́ ìbí ìwà aláyèrè tó nínú re. olówó sábíọ̀sẹ̀ ẹ̀bùnlẹ̀ ẹkùn ọkọ ìyàwó ẹ̀. tẹ́rẹ̀mọ lókùnrin mi ìgbà yìí ẹ̀rín gbé mi ní ìyọmọ tó dára bí egbin. ọjọ́ ìbí rẹ̀ olùtún wọlé dé kó o pẹ́ láyé kó o pọ̀ nínú àlééfà. happy birthday sir. ìgbàdé tó ti ń dùn yìí Olódùmarè ò ní jó tán. àṣẹ. kó o wọlé kó o báre. àṣẹ. àkókò tó rere kó bọ́ ọ gbé. òkú ọjọ́ ìbí olú ayé gbogbo Chelsea káàpàtà. àwọn nù àwọn blues. olówó orí Lisa ọmọ Ìbàdàn. ọkọ ìyàwó ẹ̀. bàbá àjọkẹ́ bàbá Elon lèmi ń ké sí. bàbá àwọn aláṣẹ olóríire. ìdára ọ́tòsì lèmi bárelé. alákòóso ojú olúwa tó wò trading store ogún oríire. ewé apẹ́ gangan ló ní o pẹ́. ewé yẹyẹ ló ní oyè ń tirẹ̀. àmín, o ti àmín. fọmọdé lówó ńlẹ̀ yìí. o ò ní dẹ́gbà tọrọ àṣẹ jẹ́. o. adẹ́niwáyé ti fọmọdé di ọládé lọ́lá olúwa kó o fàgbà lóko àmín dúníyàn. àmín àmín àmín. ọmọ ìyá alálùbọ́ ló lọ́jọ́ ìbí. òun ló ní. ọmọ Àlàbá Ismat tó dolóògbé lọ́jọ́ sí. Ẹ̀hẹ́n. ibi bàbá òde ń rere ńlẹ̀ yìí. Ọlọ́run adẹ́niwáyé kú kó ọdẹ bí bẹ̀rẹ̀ ọdẹ rere. bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ sí Àmín. rere. ọmọ òní dòkú mọ́ ọ lọ́wọ́ aya tó fẹ́ òní daya láya. ìdẹ̀ra ọ́tòtò ní jóná. Àṣẹ, òní àṣẹ. fojú olúwa tó wò Àṣẹ. trading store pìtàn ọ̀rọ̀ nínú ìyà. àmín àmín àmín. ilé ìwò lówó wájẹ. Ọmọ dáadáa oúnjẹ ni. tó bù fónílé bàlejò ó tún ṣẹbí lóore. Ó lawọ́ dáadáa. aláṣẹ títàn round table kájọ fatapanu. ẹ kú Philanthropist ọjọ́ tí mo ìbí mọ̀. sà. Happy birthday. tọ́lá olúwa ẹ ò ní dàgbà yà. àmín àmín ọlọ́run. ilé bàbá rẹ gangan lọ kankan lé. Ìyá ọlọ́mọdé kẹ́kẹ́ àlá ni. ìsira pàjẹ́ ń bọ̀ délé bàbá tó bí ọlọ́mọ ní Rọra mọ̀dá wọ̀nà kẹ́kẹ́ kí. ọmọ akọ̀ọ̀rá yé. àwọn ló ń ọmọ jẹ́ bẹ́ẹ̀. òkúta dúdú lẹ́yìn ń jẹ́ ọmọ Bẹ́ẹ̀ni. akíkanjú lójú ogun. Bẹ́ẹ̀ni. ẹ̀yin larógun mọ̀sá. Àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. arógun mọ̀ tiri. Àhá. ogun ló sọ wọ́n pọ̀ ní mọ̀dá kẹ́kẹ́ lé bàbá Ẹyin o. tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ ẹ̀yà akọ̀ tí ń fọ̀ bí èèyàn. àkíkà. ilé òun ọmọ gbàgbà tí ń gbára lé. Bẹ́ẹ̀ni. mo gbára lé tó bàbá yín àtúgbára Ó tún gbára oko. oko. ilẹ̀ ọmọ omi gbẹrẹ sálẹ̀ yìí ń jẹ́. Bẹ́ẹ̀ni. ọmọ omi gbẹrẹ tí gbàgbára lọ́wọ́ aṣebi. Àkíkà. ọmọ elédè ìjìnlẹ̀ tí wọ́n fi ń bẹ́yẹ wíjọ́nú oko. Àhá. ilẹ̀ ọmọ atóbìjà gbàlú bí ò sí jà mọ́ a ó lọ tẹ̀lú ìdákẹ́jẹ́ dún. Ayo. ṣé bẹ́yẹ ló fún baba yín lórúkọ lọ́jọ́ Bẹ́ẹ̀ni, ọjọ́ sí. Alani, ẹ̀yẹ́ bẹ́ẹ̀ni. ni mo dákẹ́ mo dákẹ́, kẹ́. ibẹ̀ ń baba yín látọ̀yọ́ tẹ̀dó sí. ogun ò ní gbóná títí kó gbàgbára lọ́wọ́ baba tó bí ọlọ́mọ. akíkanjú ni ọ́ arẹ́yìn ogun ni wọ́n jẹ́ ńlẹ̀ baba tó Àwọn bí náà ọ. jẹ́ kó o bẹ́ẹ̀. dàgbà ńlẹ̀ yìí kó o pẹ́ láyé kó o dàgbà bí ara òwúrọ̀. àmín ọlọ́run àmín ọlọ́run. ọyìn o Adégbóyèga Àlàní. Iléyá kọ́. Àlàní akéwì lèmi ń jẹ́. ilé wa gangan ni baba gbé bí mi ọ̀dẹ̀dẹ̀ wa níyàwó mi dàgbà. ìpàdé tún dìgbà míì o.